Bàbá jẹ́ kí mi ránu gbà Olúwa. Bàbá jẹ́ kí mi ránu gbà o. Obìnrin ó ní sun ẹ̀jẹ̀ ó má jẹ́ ránu gbà bàbá. Wọ́n náà máa sọ bẹ́ẹ̀. Bàbá jẹ́ kí mi ránu gbà o. Olúwa ó sọ nínú Romans 9:15 ó ṣàánú fún àwọn tó ń ṣàánú fún ó ló ń ṣe ìyọ́nú fún àwọn tó ń ṣe ìyọ́nú. Jẹ́ kí mi rí àánú gbà, àánú tí ẹnikẹ́ni ò rí gbà nínú ìran tí mo gbà wáyé. Jẹ́ kí n rí àánú gbà. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Olúwa Psalm 6:2 Psalm 9:6 ó ní have mercy on me, ó ní ṣàánú fún mi Ọlọ́run. Olúwa sọ pé Olúwa ṣàánú fún mi, mi ò ní agbára ènìyàn ní mi. Olúwa ṣàánú fún mi, wo mi sàn, wo egungun mi sàn, wo mi sàn látòrí dé àtẹ́lẹsẹ̀ mi. Èmi ni ó ṣàánú fún, ìwọ náà máa bèrè fún àánú. Èmi ni ó ṣàánú fún o láàrin ẹgbẹgbẹ̀rún obìnrin tó ń bẹ láyé ìwé tó yìn lẹ́sìn. Èmi ni ó ṣàánú fún o bàbá. Aláàánú ni ọ́ Jésù, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́ Jésù, aláàánú ni ọ́. Bójú wòlẹ̀ ó ṣàánú mi o, aláàánú ni ọ́. Mo wojú rẹ Ọlọ́run mi, ìwọ náà máa wojú ẹ. Ó ní onísàmì lèmi gbójú mi sókè sí orókè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi ti wá. Ó ní ìrànlọ́wọ́ mi ti wọ́n Olúwa ẹni tó dá òun wáyé o kì í jẹ́ kíkẹ́ ẹsẹ̀ mi tó yẹ ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó gbẹ bẹ́ẹ̀ ni kí Ísírẹ́lì mọ́ kì í tó bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ní òjìji mi, Olúwa ní òjìji mi ní ọwọ́ ọ̀tún mi, òrùn kì yóò pa mí ní ìgbà sùn bẹ́ẹ̀ ni òṣùpá ní ìgbà run. Olúwa yóò pa mí mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa àlọ́ àti ààbò ẹ̀mí àti ẹmọ́. Olúwa máa pa wọ́n láti ìgbà ìlọ àti títí láláì. Sọ pé Olúwa mo gbójú mi sókè sí ọ. Ojú mi wò Olúwa, ojú mi wò Èdùmàrè bàbá má jẹ́ dèrò ẹ̀yìn o. Sọ pé láyé kan rẹ̀ tí mo wà yìí má jẹ́ dèrò ẹ̀yìn, má jẹ́ ṣẹ̀rọ ẹgbẹ́, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Olúwa má jẹ́ kí n wáyé asán, má jẹ́ wòran ológo láyé. Jẹ́ kí èmi náà rọ́jà àyànmọ́ ná, jẹ́ rógo mi lò, jẹ́ mú ìpínṣẹ́, jẹ́ rógo lò, jẹ́ kọ́kọ́ mi rógo lò, jẹ́ mú ìpínṣẹ́, jẹ́ káwọn ọmọ mi rógo lò, jẹ́ káwọn mú ìpínṣẹ́, jẹ́ ká da ohun tó fẹ́ ká dà láyé. Jẹ́ kí ìpinnu rere fún ayé wa kó wá sí ìmúṣẹ. Gbogbo ìlérí rere gbogbo tó ṣe fún wa ní ìwé mímọ́ tó ṣe lójú àlá tó ṣe látẹnu ìránṣẹ́ Ọlọ́run, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo ìdádúró nínú ayé wa Olúwa fòpin sí, kí ayé wa kó tẹ̀síwájú sínú ìṣe rere gbogbo ohun tó ṣètò fún ayé wa ní rere kó bẹ̀rẹ̀ sí ní ṣe ní kọ́kọ́ ní orúkọ Jésù. Ẹ̀tìlẹ́ ò ṣàánú fáwọn tẹ́ ò ṣàánú fún nínú wọn Olúwa jẹ́ kémi jẹ́ kan. Ẹ̀tìlẹ́ ò ṣàánú fáwọn tẹ́ ò ṣàánú fún nínú wọn Olúwa jẹ́ kémi jẹ́ kan. Àánú mi ni ó ṣe Olúwa, àánú mi ni ó ṣe. Ṣé wọn náà kọ́? Má ro tẹ̀ṣẹ̀ àwọn tó bí mi o, má ro tẹ̀ṣẹ̀ tèmi náà. Àánú mi ni ó ṣe. Ṣí ilẹ̀kùn àánú rẹ sílẹ̀ fún mi o, kémi lè bá bẹ̀ wọlé. Olúwa lọ́sẹ̀ tuntun ṣíjú àánú wò mí o bàbá, ṣàánú fún mi kí bá láàánú pàdé, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ